It has never happened in the generation of Abraham. Let us call the name of Jesus very well. Let your Holy Ghost go very well. Father, as I'm ending this year gradually, Father, remove my destiny from the measure of the blessing that my generation. Father, remove my own destiny from the measure of blessing that my generation has been doing in this world. I said the kind of blessing that nobody has ever done. It's not easy for me to be doing. Ireti ran mi o seri lagbole wa nilu wa ni ran baba mi ran baba baba mi iran iya baba mi ni iran iya mi iran baba iya mi iran iya iya mi loruko Jesu Olugbala iru ireti won o seri lori ile epe yi olu ajo ro mi lorun. Joro mi lorun joro mi lorun joro mi lorun lati oni lo bi a tin pari odun yi loruko Jesu ki fipile reti ran mi o seri lele ba tin pari odun yi lo olu aje firu ireti ran mi o tin seri ki fipile ran lele bo adua ni oruko Jesu oluwa wa. What the Lord told Abraham is that that you are going to become a blessing. Ṣùgbọ́n lórí Joseph li ati kọrí ti baba rẹ bi oru ya rẹ bi osupa. But upon Joseph, gbogbo awon mo baba rẹ bi irawo won teri ba foko to le jeun. But upon Joseph, we see his father personified as his son, the mother as a moon, and all the brothers as stars. Oluwa father for him pay pe mi jade kuro ninu idi won Jesus ti ran mi se ninu ire laye. Father, call out my destiny from the measure of blessing that my generation has been doing in this world. Eyan mo lorun e ja tenumo. Let us say it repeatedly. Emi o juran mi lo. Father, I will be more than my generation. Father, in doing good things. I will be more than my father's generation. And more than my mother's generation. Father, call out my own destiny from the measure of blessing of my generation. Father, the kind of blessing that none of my generation has ever done. Let it be easy for me to do. Let it be easy for me to do. Let the foundation this year. Agbadua Ṣọlọ́run bẹ́ẹ̀ lóko Jésù Olúgbàlà ẹ̀mí mímọ́ pé ìpín mi jáde kúrò nínú ìdíwọ̀n ilé ìran ìdíwọ̀n ilé ìran bàbá ìdíwọ̀n ìran ìyá mi olúwa pé ìpín mi jáde kúrò nínú ìdíwọ̀n ilé wọn àdírú ire tí ràn mí ò ṣe rí látọjọ́ tí aláyé ti dáyé jẹ́ fìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lọ́dún yìí. Kọ́dún yìí tó parí olúwa jẹ́ fìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ olúwa jẹ́ fìpìlẹ̀ irú ìrètí ràn mí ò ṣe rí ìrètí ràn mí ò ṣe rí Jésù irú ìrètí ràn mí ò ṣe rí olúwa jẹ́ fìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lọ́dún yìí olúwa jẹ́ ó rọ̀ mí lọ́rùn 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 olúwa jẹ́ ó rọ̀ mí lọ́rùn. Bu adua li oruko Jesu Christi. Oluwa wa. Eja tun tesiwaju ninu adua yi. Now let us proceed in our prayer. Ni iran Israeli. In the generation of Israel. To ba yato ni ki iran kan gba ipin tabi majemu iran keji. If it is different in one generation, take
breaking the covenant or the destiny of the other generation. That the covenant of Abraham was transferred unto Isaac. Abraham ti Isaaki lo sori Jacob. Then Isaac was migrated unto Jacob. Igbata denu Jacob. Then when we get to Jacob, apesi mejila, it was divided into 12. Sugbon lori Judah. But upon Judah, o ti o sele ri sele. What has never happened before happened. Itori pe ninu Judah ni David ti wa. Because in Judah, David came out from Judah. David lati le Olorun ti wi pe titi o fi ku titi lae lae. And in David, God said till the time you die forever. Titi aye raye. Oh, forever. Oh, ni fi omokunrin ku ti o ma joba le ori Israel. You will not like a son that will reign over Israel. Majemu ile Olorun pa ma to mu ki Jesu wa lati ran David. It is the covenant that God has kept that make Jesus to come from the generation of David. O ti Olorun gbe jade yi o ti Olorun ti se ri. What God has brought out is what God has done before. And the Lord has not said that he's tired of doing so. Now call the name of Jesus very well. When God was about to bring out David, somebody who was not even count of important. Oh, I said that so that you will not think that you are not useful in my generation. Let us try louder and tell God of Father, call by my destiny from the measure of the generation's blessing. I said the kind of blessing that nobody has ever done in my generation. Father, I want to lay the foundation this month. Allow them calling by my name. Let it be possible and easy for you to do. Loruko Jesu Kristi ami mimo mo fa ko pe mi jade ku ninu idi won ire iran mi o gbodo pe mi jade pe ipe mi jade pe ipe gbogbo awon omo mi jade ku ninu idi won ire iran ya won ati emi baba wa loruko Jesus Olubala pe mi jade ko ninu idi won ire idi won ire iran aniru ire ti ran mi o seri loko Jesus Olubala ke fi kilare sole losu yi ko sele latowo mi pelu ase rorun ko ro mi lorun lati se loruko Jesus Olubala iru ire laye ire to lokiki ire to gbe oruko Jesus ga ire to panu elegama ire to olorun o fi yera re logo ire to olorun yo fi yaga lori ile ire to bu oruko Jesu Kristi bile to bu kike feri o sawolu igbala olu aje fi pila re sole losu yi yo ro mi lorun lati se pari a o gbadua eja gbadua eja gbadua eja gbadua eja gbadua ba olorun re soro be ire nla ni adua majemu to lagbara adua to le agbara ni olorun pepe mi jade ku ninu idi won ire iran oluwa pepe mi jade pe ipe mi jade pepe mi jade ku ninu idi won ire iran ko wa mu ki iru ire ti ran mi o se ri o ro mi lorun lati se ki fipila re sole ninu osu yi adua li oruko Jesu Kristi oluwa wa bawa o ti e le pitan adota adorin odun bi baba wa. If we could not relate the story of other 50 or 70 years ago like our father in the Lord, awana le pitan odun marun, but our father can tell us the story of 5 years old. Itan na ni tan history and some history. Isele na ni isele. Oh, what happened? An incident is an incident. Baba so pe ni odun 1937. Our father would say in the year 1937. Emi na so pe ni odun 1994. Then our father say in the year 1994.
Our father met one man in Ikere Ekiti. That was the 6th year that this man had been sitting down for this GCO level that he has not passed. Exams. He too was in the garden of a prayer of this. It was a night like this that God appeared unto him. And the Holy Spirit said, your blessing is inside your father's farm. And in the joy that I want to take back my glory, there was a giant that appeared to him on the road. Oh, he came out with a big spear in his hand. Oh, he will let this very child on the road. And this spirit enter into him to fight him. And this very giant took him up and slashed him on the ground 6 times. And this one has established the 6 years that he has been doing things in failure. Then he now asks from this giant, that all ye giants, what have I done unto you? What is my sin against you? Then that giant man laughed aimlessly. And he answered him in English language. But don't you know that I am your ancestral warlord? The ancestral warlord. Yes. I am your demonic ancestral warlord. And I have drawn a line of limitation before all your generation. That none of you will exceed this line. There is a line of limitation. There is a line of limitation. Let us call according to the name of Jesus. Because when the day the Lord just died, we spoil the limitations of human beings. Because the sepulchre is the end of the journey of all man. But the day that Christ the Lord resurrected from dead, the limitation of that grave to be the limited place of human being comes to an end. Now call God and tell God. Because this prayer is going to be answered for so many of us. God must put all the limitations of demonic limitations in our life. Now let us call the name of Jesus very well. Now we are going to pray this prayer seriously. Father, call out my own destiny. From the measure of my generational the limitation of the blessing of my generation in male and female, from where a demonic has put a limitation to where we can enter. I didn't really Loruko Jesu Olubala. Pay pe mi jade. Pay pe gbogbo omo mi jade. Ko ninu idi won ire iran wa. Idi won ire iran mi. Pe ru omo kure wa ogbo wo ni ju bayi lo. Pe ru omo bere wo ni ju bayi lo. Jesu pe pe mi jade tomo tomo. Pepe mi jade, pepe omo mi jade. Loruko Jesu, mo bi koja ile bi won yi. Oluwa iru ire ti ran mi o seri. Jo ro mi larun lati se. Je ifipilare sole. Lati nu osu yi lo. Oluwa jo ro mi larun. Olorun jo ro mi larun. Oluwa jo ro mi larun ni oruko Jesu. E ma tenuma, e ma tenuma. Emma Tanuma Oto Sheni. Emma Tanuma, Emma Tanuma. Ni oruko nla ti Jesu Olubala. Oluwa pepe mi jade. Pepe mi jade. Ko ninu idiwon ire na. Ani ri ire ti ra mi o seri.
ko tori mi bere pelu ase irorun bo adua li oruko Jesu Kristi oluwa wa ashiri o ijile kan wa ninu ipejopo adua. There is a secret of a certain thing in the prayer session like this. Bi eniyan ba gbadua, if one is praying laba iranse olorun to ni agbara oluwa sugbon ti o ni rere, under the hegemony of a minister of God that has the power of God but has no blessing, adua yo gba sugbon yo pe. This kind of prayer will come to pass but it will take a long time. Tabi ki ma wi pe, or rather, let me say like this, adua yo gba sugbon a ma pe, but this prayer will come to pass but it will take a long time. Sugbon igba ti eniyan ba wa labe ise iranse eni tolorun lo to rire se. But when you are under the anointing of a minister of God that is well blessed, see what I'm saying. If you too we are asking for blessing, let me tell you, the transfer of blessing will occupy you. From where have I seen the secrecy? The man is sonic by Joshua. Bible talk about Joshua. When Joshua said, "Kofu emi agbara ti ogbon," Bible say he was full of power, of wisdom and knowledge. Only to be Moses iran sholoro ti gbe owo re le. Because Moses, the servant of God, has laid his hand upon him. Yani po dide lati abe iran sholoro to saseyori. Because he rose from under a minister of God who was successful. Ori okeyi, this very mountain that bolu loruko re. Oh, is an isolated blessed area. Olorun pe baba wa o pe pin won jade kuro ninu idi won won ti so lai moye igba fun wa. Our father God called out his destiny from the mark of limitation of blessing of the generation. Ki sa won nikan lo njoye lami, he's not the only one bearing oye lami by name. Sugbon Olorun mu ipin ti won jade ninu iran oye lami, but the Lord brought out his own destiny from the generation of oye lami. Wo wa mu ki o ti o sele ni ireri towo won sele, and he made something that's now happened for goodness now happened in his own hand. Bo ba gbadua itelleri, if you have not prayed this prayer before, alaye iye ko ru o soke. Oh, this explanation is supposed to cheer you on. Pe bo ba gbadua iba yo gba, that if you pray this prayer, certainly this prayer will come to pass. Bo oruko Jesu lo rara, now call the name of Jesus anyway. Mi mo Holy Ghost oluwa, Father Lord, pay me, me jade kuro ninu idi won le ra mi. All of my testing from the mark of limitation of my generation. O pe ti baba wa Gabriel jade kuro ninu idi won ire iran oye lami. You call out our father Gabriel out of the mark of limitation of the oye lami. O ti rere ti anikeni o se ni ni oye lami baba wa se ni rorun. This that nobody has ever done in the oye lami family, our father do with all peace. Ororo ipin yen gbodo ran wa. Oh, the all of anointing of transfer. O ko Jesus lo rara. Let us call the name. Father Lord, Lord, Oluwa pepe mi na jade. Call my destiny. Ma pepe mi jade bayi. Call my destiny. Pepe mi jade. Call my destiny. Ko ninu idi won ire ira. For the mark of limitation. Ani iru ire ti ran mi o seri. Oluwa jo ro mi lorun. Let it be easy for me to do. Je ti gbile re sole losu yi. No let it for me. Se lo rara e gbadura. Ha mi mi mo. Ha se oro. Ah. Pe ipi mi jade. Pepe mi jade tomo tomo, pepe gbogbo omo kunrin mi omo birin mi pe jade ko ninu idi won ire iran ya won pe won jade pepe won jade ko ninu idi won ire iran mi baba won pe temi na jade ko ninu idi won ire iran baba ati ya mi loruko Jesu aniru ire ti a seri nile wa ire ti won o seri lagbo ile mi ire ti won se ni nilu mi loruko Jesu olugbala jo ro mi lorun je fi ipinle re sole losu yi oluwa jo ro mi lorun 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 pelu ase irorun o adua ni oruko Jesu oluwa wa. When the minister of God was praying first before our father took over, Holy Spirit of God now offer us one solid prayer from his heart. That the generational cause that put me in bondage, now we want to go back into that prayer. Because if you want to do a blessing that nobody has ever done in our generation,
Our prayer must go to the core of that prayer. Now let's call the name of Jesus very well. Be only professor, only MKO, only Dangote Bawa, Nino Iruina, Wama Gibioni. He be to walk Paniri, I don't want to see the way, won't Segita. Let me tell you, if a generation of Gibeonite is like the Abiolas or the Dandogotes, they will still go back to the plucking of wood and fetching of water. Because there is a cause in Gibeon. Joshua, the man of God. What do you mean? He said, turn it to a woodpecker and a water drawer for the house of Lord today. If you look at the last stanza or the last verse of that chapter 9 of the book of Joshua, he said, so is this Timothy today. Father, the cause of my father's generation. Into a generation bondage. Father, I want to rest. Generation that cause of me in bondage. Father, spoil this cause today. Lord, Jesus, Jesus, let us repeat that prayer again. When David ended his journey in this world, he explained how the secret of how he ended his journey peacefully. Nino Samuel Kejori Ogun Olemeta, in the book of 2 Samuel chapter 23. David in Sope. David says, to my dignity, Bobo, Guati, Retolor, Shefu, only, oh, why you bet? If it is all glory and the blessing that the Lord has done for him, he did not come to the world like that. What is Shuba? He said, but, Olorote to my demo can shelori o. That the Lord has done a new covenant in his life. Oni o timba mi da my demo ai nipeko. That the Lord has made an eternal covenant. Ti atu sheni lu o gogo. That I've been reviving all things. Ole yi ilu a di ayo mi. Say this one is my joy. Oni tori na ni le mi o le she ki o ma dagba. Say therefore my house must develop. He now explained and talked about his own personal life. And there are seven among his own father born. There are seven the son of his brother is Joab. The son of Zeruiah. The son of Zeruiah. Zeruiah is born David, the son of Jesse.
And this Seraiah is the senior brother of David, the son of Jesse. Kini imoni Joab pari ni ajo re si. Where did Joab ended his life? Won be ori esonu ni. His head was he David was beheaded. David gbese pe kain ni. And David caused him to the end of David his life. But David wa wara re bayi. But David now look at himself. O ba ohun da majemu aini pekun. That he made an eternal covenant with him. O la tun se ninu gbogbo. Bible say he was revived in all things. Inu gbogbo to mo si gbogbo iru omo. Adawole ile akọ owo ase laye. In all generational children, in everything you lay hand upon, all businesses, trade, and anything you do. Olo ti tun majemu tohun nikan se. That he has revived his own personal comfort. Olo yi ni erin go ni laarin omo baba. That is the testimony he had among his own brother. Ori tori Olorun se yi. That because God has done this. O ni ile mi ko le se ki o ma dagba. Then my house must develop. E pe oruko Jesu lo rara. Call the name of Jesus. E ma ke bayi ke. I cry loud and go. Labe ororo ori oke yi o. Father, under the anointing of this month. Labe ororo ipe ori oke yi. Under the anointing of the calling of this month. Ati ti woli re. And his own prophet. Oluwa pe mi jade se. Father, call me out. Bo ninu egun iran ego. From the cause of the generation. Father, call me out. Tu maje mu temi se labe ororo yi. By my covenant and my own destiny. Mo wa lori ile atunse bayi. I am on a new and a land of mercy. Mo wa lori ile anu bayi. On a land of mercy today. Mo wa lowo baba alase pe bayi. I am the hand of the baba alase. Pe ipin mi jade se. Father, call out my own destiny. Ko ninu idiwa. Father, from the mark of limitation. So he me jade. Call out my destiny. Go ninu egun iran ti tini sinu igbeko. The call that push one into bondage. Oluwa tun majemu mi se lori oke yi. Father, remember coming out this today. Ki ireti wo se ri ni iran mi. Father, the brother, nobody has ever done it. Kami na o ma se pelu ase ro. Do it without pain. Eyin omo Olorun lati inu odo iku yi wa. Oruko Jesu agbadura. Jesu olugbala. Emi mimo. Ase Orun. Nino majemu ipori oke yi lati nu ororo woli ori oke yi loruko Jesu olugbala pe ipin mi jade pe ipin mi jade pe ipin mi jade pe ipin mi jade ko ninu egun iran ti fi aye ni sinu igbeko egun iran ti fi ru omo ni sinu igbeko egun iran ti ti fini sinu igbeku ti ba owo je ti n ba se ise owo je ti n ba idile je ti n ba igbeyawo je pe ipin mi jade nipa agbara ororo ipe ori oke yi Jesu olugbala pe ipin mi jade Oluwa pe ipin mi jade mo nuko pe ipin mi jade ani ireta nikan o se rise kami o fi ipinle re sole. Come on, if you are a solid. Can you share to me, but you are sharer? Come on, me not share to me, but you are sharer. Jesus, Jesus, Emma Soro, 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 adua li oruko Jesu Kristi Oluwa wa ni oruko Jesu nigbati kan ninu awon olori ogun Rome when one of the Roman warrior ohun apostle Paul n fi oro jewo when him and apostle Paul were conversing to dede so pe omo Rome ni mo ma je and he mistakenly mentioned that I'm a citizen of Rome olori ogun yen wo titi o ni ki ma se owo die le ni fi ra ola ibile yi the Roman centurion said it's not a small money that I used to buy this citizenship o ni owo pupo le ni fi ra ola ibile that I've used lot of money to buy this citizenship of Roma e de Paul la fe fi gbadua o now we want to use the Paul language igba ti Paul yo fulesi when Paul will answer him Paul apostle we ke Paul the apostle says o ni abi mi ben say I was born as a Roman citizen abi mi ben that I was born as a Roman citizen opo ninu awa ta do yi ni won bi lori buruku many of us that were standing up were born as a bad cultured person won bi ben they were born like that mo bo omo bere kan pade I met a lady agba onise isegun ni she's an old herbalist
Medical practitioner. Onisegun, yes, sir. Onisegun. Medical practitioner. O ni nigba ti o fe loko. Say when she was about to marry. O ni baba o ko jale pe o ni fe omokunrin. That the father rejected and said, no, you will not marry this very man. Olorun be gbogbo awon agbagbojo ti e ba nbe baba. That he begged and he called all the elders of the church, please beg my father for me. Baba ma taku. Say the father rejected, say no. Olorun wa lo baba oni koro. Say he has to go and meet his father secretly. Baba me. So my father. Graduate lomokunrin yi. That this very man is a graduate. E ma fede fo. Ah, he speaks in tongue. E ma kako le eko ojo osin mi. So he gone to Sunday school every time. Alagba baba re. His father is an elder in the church. Ye ko ni niya re. And his mother is one is a deaconess. Idile won tutu po. Oh, they are a peaceful family. E je nfe. Let me marry this very man. O ni baba wa wo titi. Say his father just look at her so long. Wa buseku. And he wept bitterly. Omo. Oh, ye daughter. On ti mo ri lo ri. Say what I've seen is what you do not see. Ha. Olorun so pe ki le ri t'Olorun o le satunse. Say what have you seen that God cannot readjust? Olorun so pe ko njoko. Say come on, sit down here. O ni ki se pe omokunrin se o. He said that this very child sin or do anything wrong against him. Eyin ayan fe tete bele je. Will you brethren listen carefully? O ni baba re Olorun feran re. Say I love his father very well. Olorun gbagbo gidi ni. Say they are all good Christians. O ni sugbon atole ni won fi bi omokunrin yen. But he said this man was born sperm of laziness. Oh my God. Sperm of laziness. God mighty. Won ni baba so pe ole ni baba e. That his father was so lazy. Pe iya oko to lo fe fe ni bo baba re. That this mother that is a mother-in-law that you propose to marry is one feeding the father. Won ni lo to lo ri igbagbo ninu re sugbon ole ni. But it's true you see faith in him, but this man is naturally lazy. Olorun de wo ye pe ato yen ni won fi bi en to lo fe fe. Say now observe that he too immigrated from me. He was born through that lazy spirit. Say definitely you bring problem to your journey. Say you assemble all pastors so that they say there's nothing God cannot do. Oh, you brethren, they marry each other. But you won't bear a sibarabe. When they were living together, what billion yara meta paloka? They be the one three rooms, one parlor. Yawo wani and fanila to ba kalon. Then the wife now had the opportunity of taking a kalon. Oh, so for Kore. He told the husband, or call me. No, my husband. Imi fe gba kalo. I want to take a kalo. Wona gba kalo. Say to take a kalo. Ka fi kalo kara ka, ka fi keji, kalo fi ra lele. Oh, let us use one to buy a car and one to buy a part of land, a cross land. Esi toko re o fun ni pe. The reply that the husband would tell him. Melo lomo ta ti bi ta re ko le nwo yi. How many children have we got now that will go and build a house now? Se awon moto tin gbe wa ni gboro bole kaja. All those bus stop, moto all those motor carrier, taxi carriers in the bus stop, are they not telling us they are no longer carrying us again? Said the woman, said no, he bought the car. They were looking to live together. I'm finding me today. An opportunity come again. Oh, go and borrow money, take a mortgage and build a house. Say so he told the husband. Say husband, say what are we going to do? This world is just a way. It's just an empty life. Now listen carefully, children. What is troubling the husband? That is the lazy spermatozoa that gave back to him. See this where you are about to pray now. Let everybody be true to himself. What do you know that happened to you in your father's and mother's family that is offering to that to you separately? So like that. Paul said, I was born as a Roman citizen. That the firstborn is a male child. So any good thing that you offer him, he will handle with a pinch of salt. Now you pray very well. Oluwa, that the Lord. Hey. Oluwa be majamu ori o
sókè yìí pè mí jáde sẹ. Father, use the covenant of this mountain to call me out. O rí bá a ṣe bí èmi náà báyìí. Want to see the way I was born, God. Abẹ́ ẹlòmíì lálámù bọ́ ni. Some people were born as a failure. Àti kékeré ló ti lè ṣàṣeyọrí. It is from your youth that you cannot be successful. Àti kékeré ló ti mọ lórí àtakò sá. And from youth you have been having people that will indicate you go against you. Àti kékeré ló ti ní ẹ̀jẹ̀ ìkórìíra lára. Oh, and from youth that people have been hating you. Ọlọ́run mo gbójú bẹ́ èyí láyé mi ni. Father, I'm mature to know this in my life. Wọ́n bí èmi náà bẹ́ẹ̀ ni. Father, I was born like that. Ẹ̀mí mímọ́. Ìpè orí òkè yóò. Bẹ̀mí jáde. Ẹ pariwo. Jésù Olùgbàlà. Ọlọ́run àwa má rí bí. Ọlọ́run àwa má rí bí. Ọlọ́run ti ṣe ohun ìyanu ńlá. Lóòótọ́ la bí wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí ìpè orí òkè yìí, nítorí òróró orí òkè yìí, nítorí irú àwọn gáàlì tó ń lò lórí òkè yìí, nítorí wòlíì orí òkè yìí, Olúwa pèpín wa jáde kúrò nínú ẹ̀gún ìran. Ẹ̀gún ìran ti fi ni sínú ìgbèkùn. Ẹ̀gún ìran tó mú ká bí wa bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ o, pè wá jáde, ṣàwòtá, pè wá jáde kúrò nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ẹ̀gún yìí, ẹ̀jẹ̀ ẹ̀gún tá a fi bí wa yìí, Olúwa pè wá jáde. Pè wá jáde gẹ́gẹ́ bí Dávìdì ti wí. Báwa náà dá májẹ̀mú àìní pẹ̀kú wá tún ṣe. Tún májẹ̀mú tiwa ṣe nínú Jésù Olúwa. Tún májẹ̀mú wa ṣe Jésù Kristì. Olúwa tún májẹ̀mú wa ṣe nípa agbára tí ń bẹ lórí òkè yìí. Nípa agbára àwọn agbára orí òkè yìí. Nípa agbára òróró orí òkè yìí. Jésù Olùgbàlà. Ó yá máa ṣàtúnṣe. Pé ìpín wa jáde. Máa ṣàtúntò ìpín wa. Dúàdúà ní orúkọ Jésù Kristì. Olúwa wá. Ẹjẹ́ tún lọ ní ìgbà bí ìsìn. Let us go one more time. Ṣé ní èyí là ń pè ní àdúà. Oh, this is what we call prayer. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nínú àdúà. When we are saying word in prayer. Pàápàá nígbà tí a bá ti ń ran Ọlọ́run létí ohun tó ṣe irú rẹ̀ rí. Especially when we remind God of those things that he has done before. Ó ti di ajigbèsè sí. Oh, the Lord has become a indebted person more. Ẹ rí pé nígbà tẹ́mi ń gbàdúrà mo ń pe àwọn èdè kan. You see that when our father was praying he was chanting one word. Èdè márùn-ún ni. There are 5 sentences. Ẹ̀yin náà ẹ máa pè é bí a ti ń gbàdúrà yìí. You to call it and mention it as we are praying. Ìkíní. The first one. Agbára angẹ́lì orí òkè yìí. The power of the angel of this mountain. Èkejì. The second one. Agbára òróró orí òkè yìí. The power of the anointing of this mountain. Ẹ̀kẹta. The third one. Agbára májẹ̀mú orí òkè yìí. The power of the covenant of this mountain. Ẹ̀kẹrin. The fourth one. Agbára tí ń bẹ lára wòlíì lórí òkè yìí. The power that is in the life of the prophet of this mountain. Ẹ̀kẹrun. That's the fifth one. Agbára Ọlọ́run tí ń bẹ lórí òkè yìí. That the power of God that resides on this mountain. O márùn-ún tí Ọlọ́run ń lò láti yí ìpín padà nìyí. All those 5 things that God is doing to change one destiny. O márùn-ún nìyí. These are the 5 things. Ọlọ́run sọ fún Mose pé. The Lord told Moses. Kíyèsí o. Say behold. Èmi rángẹ́lì mi síwájú rẹ. I am sending my angel ahead of you. Láti mú ọ ní ọ̀dọ̀ àwọn ará Hiti, Hifi, Jebusi àti ará Kenani. To send you to the Hittite, the Hifi, the Jebusi, the Canaanites. Angẹ́lì mi ni yóò mú ọ débẹ̀. My angel will take you there. Lèmi ò wá pa àwọn ọ̀tá rẹ rú. Then I will destroy your enemy. Angẹ́lì pè nìyí. Oh, this is an angel of calling. Ìkejì. Now the second one. Bíbélì sọ fún wa pé. Bible told us that. Joshua sì kún fún agbára Ọlọ́run. And Joshua was filled with the power of God. Nítorí pé David Mose ti da òróró ìpèlè lórí. Because Moses has won the all of anointing of policy. Mẹ́rẹ̀ẹ́rún ni kẹ́ máa kó tí àdúrà. Cut all the 5 points of into all our prayer points. Ẹ máa kó tí. I want you to back it up with your prayer. Ọlọ́run bẹ lórí òkè. Our God is upon this mountain. Ẹ̀mí ìwòlíì rẹ̀ náà ti bẹ lórí òkè. And the spirit of his brother is upon this mountain. Nígbà tó di ìgbà Joshua, nígbà tó di ìgbà Elí
Elisha. When it comes to the time of Elisha. Elisha wi be. Elisha said. Take his shepherd make your power and come back. Let the portion of your power fall upon me. What's he ribe? And it came to pass. So Elisha de Jordan. Elisha came to Jordan. What about your Lord Elijah? Why is the call of my father Elijah? Oh my pe woli nbeni. He knows that there's a prophet here. Oh no, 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 Lord Oro Namani. And that is what he used upon the greatest woli nbe lori oke. Oh, there's a prophet on this mountain. Every prayer gbadura. Oh, you just call it to pray. Mi ori mi ori re ba gbabodi ese. If our own our nature has accumulated sin. Ori pe woli ori oke yo tun se. The calling of this prophet on this mountain will revive it. Eyi ba bibeli mu. This one is an accordance. Ah, soro di rara. We are not saying thing against the Bible. Bi oruko Jesu lo rara. Oh my gentleman, he said, Father, the cause of my generation, don't be in a bondage. Don't be in a bondage. I can mature, I got to know all this thing that I'm doing. I grow not to know what is doing is happening to me. Father, this is a generational cause. By the power of this calling, by the anointing of this man, by the covenant of this man, by the power of the prophet, by the power of God upon this man, Father, call out my testimony. This prayer is a very difficult one. This is a tachological prayer that you are about to do ceaselessly. Jacob prayed this kind of prayer. It is a land like this. Let him by now. And this is breaking miracle. I want to summa fe majuma. We are coming to the breaking of the Jacob. This great change that happened to Jacob. That is so Israeli. Now make it not become Israel. Oh, Shetana the Shelley. So right to happen to you. Hello, Rara. Hello, Tego. I'm Poruka Jesu. I'm calling him. Maybe Matole. Only go. I share a rule. Baby, me daddy. Call out my test. Baby, me daddy. Come here. Baby, me daddy. Oh, Nenue, Guin, I told you, yeah, Miss Sibi Beku. That we will be. Lonnie, that's your Nina. Here we are. Don't bet it out of one. Let's start from me. Push it, talk, party. Keep it, let it. Hoya. Help, I do. No, look at this one, but I have Mimimo. I sure know. I yell in a warrant. No, look at this one. Nip up, but I tell you, okay. Nip up, but I'm telling you, okay. Nipa para moje mu ori oke yi nipa para wolu ori oke yi nipa para iwo olorun ti nbe lori oke yi pe ipe mi jade tomo ko ninu idiwa ire iran pe ipe mi jade tomo ko ninu egun iran ti fini sinu igbekun Jesu kese Jesu olubara oluwa pe wa jade pe wa jade ani re se laye afare se laye ati tore se laye loruko Jesu ki wa se iru ire bi ti ran wa ki se iru ire bi ti iru awon baba ire to ju ti won lo ni iru anu ti o sele ri ni ran wa ko toju anu o si wa bayi Jesu olubara oluwa pe wa jade po ninu egun ti fini sinu igbekun abe ko bere ire ti ede ko se ni ire wa ko to wa bere ko tori wa bere lo si gangan na ni ka bi ipinle re lele ki yaru ifara adua ni oruko Jesu Kristi oluwa wa ati daduduro. Oh, we have not stopped in that prayer. Ah, si ti kuro lori etelana, and we have not leave that prayer point. We have fe ya ipa meji kiakia, but we want to go into two places, two different oruko Jesu lo rara. Now call the name of Jesus very well. Davi
Dávidi ló pé èdè yìí. It is David that make this statement. Sí ọmọbìnrin tí a sọ bá pé ara Tekoa ọlọgbọ́n Tekoa. That we call a woman of Tekoa, that wise one. Ìgbà tí ọmọbìnrin yẹn bẹ̀rẹ̀ sí sáà lọ sí Dávidi. When that lady was talking into David. Lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ Absalomu ta lé lugbó nítorí pé ó pa àbúrò rẹ̀. Concerning Absalom that you are sent away because he killed his junior's brother. Dávidi farabalẹ̀. Oh, David was very pleased to hear. Ó wá béèrè kan lọ́wọ́ ọmọbìnrin ọlọgbọ́n yìí. And he now asked a question from this wise lady. Ó ní ìwọ ọmọbìnrin yìí. Say, oh, you this lady. Jẹ́wọ́ fún mi báyìí. Now confess to me now. Ó ní ọwọ́ Joabu kò á wà nínú ọ̀ràn yìí. Is the hand of Joab not in this matter? Ọmọbìnrin ó ní gẹ́gẹ́ bí áńgẹ́lì Olúwa ni ọba mi rí. The woman said, "As you are like an angel of the Lord, so also my king." Ọwọ́ Joab ń bẹ nídìí ohun tí mò ń ṣe yìí. That the hand of Joab is in what I am doing at this moment. A fẹ́ fi èdè yẹn gbàdúrà ni. I want to use that statement. A pọ orúkọ Jésù lóòrè ọdọ. How did they make that anywhere? Ẹ sọ fún bàbá yín tí mo lọ́run. And tell your father in heaven. Ẹ̀yin náà máa bèèrè ni. Now you ask. Ọwọ́ èèyàn kọ́ yìí. Is it not the hand of a man? Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi tó ń rí báyìí. Upon the nature of my work that is like this. Ọwọ́ èèyàn kọ́ yìí. Is it not the work of a man? Sẹ́bẹ̀ mi ọkọ mi ti ṣe bẹ̀rẹ̀ rìn àjò rẹ̀. This is not the way that we have started our journey both me and my wife. Ibi tọrọ ń dé yìí. Father, at this particular junction in time. Ṣé kì í sanwó ènìyàn ni? Is this not the hand of a man? Ọlọ́run. Father Lord God. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ mi. When I started my handiwork. Ó ń pè mí. Oh, I was prospering. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ yìí. But what happened now? Ọwọ́ ènìyàn kọ́ yìí. Is it not the hand of a man? Ẹ̀ka ọlọ́run rárá. Oh, kí Ọlọ́run náà tẹ̀jọ́. Ọlọ́run níbi tí ènìyàn fi ọwọ́ wọn tì sí lórí ọ̀rọ̀ mi. Father, whenever a man has laid their hand concerning my life. Tó kọ́ ọ̀rọ̀ ayé mi rí bó ti rí yìí. Ṣàbẹ́ my life to be like this. Nípa gbára mẹ́jọ fún orí òkè yìí. Ṣé wà ní Paulo di Kọ́nà orí ìṣẹ́? Àwọn ènìyàn búburú dà. Father, go turn the world into a man. Turn the world into a man. Nígbà tí Dávidi ṣe àkíyèsí gbọ́lọ̀ yìí. Oh, when did we not take note of this? Ó kẹ́ lóhùn rárá. He cried now. Ó ní ẹ̀yin ọmọ ènìyàn. Ẹ̀yin ó ti sọ ògo mi di ìtìjú pẹ́ tó. You turn my glory to a dis. Ẹ̀yin ó ti fi àṣẹ pẹ́ tó. How will you make it a fair? Ṣé ó ti máa wá èké ṣe? Oh, that be doing the best. Olúwa pàwé ènìyàn dà. Father, change down the hand of a man. Ọwọ́ ta lèyí nínú ọ̀rọ̀ mi. How is the hand of a person? Orogún ìyá mi ló ṣe mí báyìí ni. How is my stepmother? Àbúrògún bàbá mi. How is step my father? Dalẹ̀ tó ṣe mí báyìí. Who is the one that make me like this? Ọwọ́ alààyè ni tàbí di òkú. Is it the hand of a living or the hand of death? Olúwa pàwé yìí dà. Father, change this. Nípa agbára ìpè orí òkè yìí. Olúwa pàwé yìí dà. Nípa agbára ìpè orí òkè yìí. Nípa agbára májẹ̀mú orí òkè yìí. Nípa agbára òróró orí òkè yìí. Nípa agbára ẹ̀mí ìwòlù. Lórí òkè yìí nípa agbára ọlọ́run orí òkè yìí àwọn ènìyàn yìí dà ọwọ́ ìwọ olúwa kọ́ni lẹ́yìn àwọn ènìyàn nìyí àwọn yìí dà àwọn yìí dà àwọn yìí dà ẹ̀pọ̀ oríwọ́ gbàdúrà Jésù Olùgbàlà. Ọlọ́run pa àwọn ènìyàn búburú dà lórúkọ Jésù Kristì. Àwòyẹ pé kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀nà orí báyìí. Àtọ́jọ́ tí a ti ṣe àánú tá a mọ̀ ó ni a ti fi ibi pàrokò sí ayé wa. Jésù! Jésù Olùgbàlà! Jésù Olùgbàlà! Olúwa yí ọwọ́ ènìyàn padà. Olúwa pa owó ayé dà. Olúwa pa owó ayé dà. Jésù pa owó ayé dà. Olúwa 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 pa owó ayé dà lórí ọ̀rọ̀ iṣẹ́ wa, lórí ilé wa, lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí ò ṣe rere wọ̀nyí, lórí gbogbo àwọn ọ̀rọ̀ àwọn ọmọ wa tó rú wa lójú yìí. Olúwa yọ owó ayé gbò. Pa owó ènìyàn dà sẹ́ẹ̀. Pa owó ènìyàn dà. Pa owó ènìyàn dà. Pa owó ayé dà. Pa owó ayé dà lórúkọ Jésù. Bí ti ṣe wá yìí ó ti kú lójú lásán. Eléyìí ti kú òní pé báyé ṣe dà. Kí sọ̀rọ̀ bẹ́ kọ́nọ́mì ṣe rí. Kí ṣe bí orí bí wẹ́dà ti ṣe rí. Nǹkan míì ti wọ̀n. Nǹkan míì ti wọ̀n lọ́wọ́. Jésù! Jésù Olùgbàlà! Pàwọ́ ènìyàn búburú dà. Yí ọwọ́ ènìyàn búburú padà. Yí ọwọ́ ènìyàn búburú padà. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí dá fún wa báyìí. Ayé wa gbọ́dọ̀ lójú re báyìí. Májẹ̀mú orí òkè gbọ́dọ̀ ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ wa lórúkọ Jésù Olùgbàlà.
iyaru lo gbodo ma tele baba ti wa lori oke yi wo ba won mo re tin soku si olorun wo ba won mo re tin fi tara kai wo ba won mo re tin fi kero ro kan gbadura jesus olubala ke ma je mo ori oke yi bi pada ke ma je mo ori oke yi owo bi pada ke oro ori oke yi owo bi pada ke ori oke yi owo bi pada ke je ni ori oke yi owo bi pada kemi woni lori oke yi woro woni lori oke yi pipa woni lori oke yi ko yi owo aye pada lori oro wa olorun ti me lori oke yi o olorun ipe ori oke yi o ko pa owo aye yi da pa owo aye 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 da Power Yeda. Hey, my sorrow, hey, my sorrow. Hey, no, Rada. Adua ni oruko Jesu Kristi Oluwa wa Ebo ashiri ijile yi Now listen to this secret things Ka to fi gbadua And use it as a prayer point Oro nbe nigba ti woli ba di arugbo Oh Oro nbe There is poison Eh ki se poison ti pa ni o Not Agbara Olorun ni mo pe ni oro. Okay. That's the power of God in the life of a prophet when he's getting old. Nigba ti woli ba ti di arugbo. When a prophet become old, won di oro, he become more powerful. Bibeli so nipa woli Elisha. The Bible talk about prophet Elisha. O ti dagba. Oh, the Bible say he became old. O nkankan de ni mu ni ku laye. And there's something that will take one away from the face of God. O wa bere irin ajo ati fi aye sile. And he started the journey of leaving the world. Bibeli so pe o si aisan. The Bible say he was sick. Oba Syria wa to wa. And the king of Syria approached him. Baba Elisha ni bi ati pe There is a method that you can call Elisha that you arose. In the time of ba fe en to ba ru ina inu Elisha so ke gboro pe de ani baba mi anybody baba mi I want to arose keke Israeli ati awon elesin re anybody who arose the spirit of Elijah will say my father oh the wild wind of Israel and his horse baba wa na ni ti e Our father also has his own. Oh, di da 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 da, oro mi o da yo. Oh, di da da. Amen. Akamu la shiri la shiri. We are taking it secretly and indefinitely to the core. Eyi eni Olorun. Now you people of God. Ah, bi o ba iti pe de isi baba Elisha. As this king now send his sentence to Elisha. Eminu re ru fo. The spirit is him. Come on. Oni mu ofa re. Say, take your spear. Fi orun sinu re. And put a bow inside. Shifere se ila o. Window of this. Amibibo. Shifere se ila o. Open the window to this. Eyin oba Olorun. Who the children of God. Emi woli yoru ni afemoju. The spirit of the prophet will come up. Emi woli yoru ni afemoju. Oh, the spirit of the prophet will come up this. A o shifere se ila o. God, Jesus. No, take all your bow. If your fire see, and take your spear. Adua ni jabe. An arrow prayer. Tell it to come back the blessing of your life. Thank God Almighty. Oh God, me talk about my glory that descended in the western part of the world. Tell about the body me. Now see carefully. Oh God, me talk The glory of my life that descended in the western part of my life. The glory of my life that descended and at the middle time of my age. Bah, you are the one of God. Oh, you is. Oh, God, my glory. Hey,
go mi gbada. Bring down my glory. Farabale o, farabale o. Le mape, for you to know. Eje kin demonstrate it and shake. Let me demonstrate what we are doing. You mean it's a far we can. Bible says. Oba Syria mu ofa ti orun. The king Syria take you out the bow and only go far and the spear. I said draw it. Elisha gbe owo le. Elisha lay his hand upon it. Owo mi pelu owo re. My hand and your hand. Ninu ofa yi. In this spear. Ta. Shoot your arrow. You know it is not commonly happen like this. Akoko ti baba gegun ninu agbara o gbe microphone le awa omo re lowo. The time that a father been wrote his spirit gave the mic to his children. Ki se pe amu microphone mi. Not that take another microphone. Microphone ti won gba mu na ni. The actual microphone at the head. Yen tumo si ke. That means awa di ofa ti orun mu. That we hold out to the bow and the arm. Won gbe owo ororo won le owo wa. And lay his hand of anointing upon her. Owo ororo won ti be le owo mi mo dapo pelu owo. The hall of anointing upon you, now join us. Ship a rush for the sail. Now open the window to the boy. And first is a pair. I call it Kire Lawa. Oh, let the blessing crow go. Be in like that. Let the east bring up. Give me the wire in like that. Come on, come on, like that. And you go. And 21. Lord, call Jesus Christ. Big Babara. Ati ajinde re Jesu loni iwo ile orun gba ro oluwa ogo wa to ti iwo re wo nigutu aye wa ogo aye wa to ti iwo orun wo ni osagada aye wa lai ti dagba o pe o iwo ile orun aye o o ya ma pere wa jade pere wa pada wa pere pada pere pada pere pada pe ogo pada pe ayo pada pe isegun pada pe ogo pada pe ire pada pe ire pada ogo wa to sanu ni iwo orun ko ma gba ilawole gba ilawole gba ilawole gba ilawole gba ilawole bo adua ni oruko Jesu Kristi oluwa wa. If you see me here, niya. Listen carefully, you people. Kiche bebo ya wanro iti ansoi. It's not that we are thinking of what we are saying. Shubu ya wanlo ti ani. Oh, but we are using what we have. What ti ama kwa mbe. What we know that it is there. Woli mbe. Oh, there's a prophet on this mountain. Elisha sofu namani pe. Elisha told Naaman. Jaki o to mi wa. Oh, let it come unto me. What do you see, ma pe? And we know. Woli mbe in Israel. That there's a prophet in Israel. Ko sope olorun. He does not say there's God in Israel. Woli mbe lori oke. There's a prophet on this mountain. He's the one that we have come to meet here. Baba so pe bo lo nlo. If you say where you are going. Ani mo lo si showru baba Alasepe. Say I'm going to the video of Papa Alasepe. Lo to Olorun ni je Alasepe. It is true God is the one called Papa Alasepe. Sugbe ni to foju sun to fi wa na ni pe o fe ri baba. But the one you have now foreseen that you have thinking your mind you want to see is our father here. E o fe ri arugbo woli. You want to see that old prophet. Amenu re wi pe. Oh, the spirit come up. Tori nto ede yin omo re lo fi ran. Because he sent that particular sentence to God. Only Lord so fun pe ko to mi wa. Say go and tell him to come. Only you see mo pe woli nbe. That we know there's a prophet. Ni Israeli. In Israel. Da ki o to mi wa. Let him come unto me. You see mo pe. And we know woli nbe. That there's a prophet. Ni Israeli. In Israel. E mo gba pe ke. Don't forget. Igba meta ni oba Syria ta ofa. Ni oba Israeli ta ofa na. Three times that king shot the arrow. Oba Israeli ta ofa na ni igba meta. And the king of Israel shot the arrow three times. Only to fisi. Say put it again. Oya to tasi. He said that shoot your arrow again. To tasi. Shoot it again. Only ofa Oluwa. Oh, the arrow of God. Ofa igbala. Lowo oba Syria. The arrow of salvation of God in the hand of the king of Israel. I pour go Jesus lo rara. In the name of Jesus. Bible is for me pe. The Bible say unto me. E ba Oluwa Olorun yin gbo. Oh, not believe your God. I fear say yin mule ni. And it shall establish you. Sugbon gba te ba gba woli re gbo. You believe his prophets. Le o to le sere. But that time shall be well with you. O ti Bible so ni. That is what the Bible says. E ba Oluwa Olorun yin gbo. So believe God.
I'll fear saying mule, and thou shalt be established. Shmokba, one will lead it, but believe his prophets. And it shall be well with you. Ibukuni fu en yitia uni sokwe sheni moro kwe. Blessed. Babatan kwe le uni wori fufu nye yo fa yegbami. Tio ma agen to temina. Yo ake polo unle. Yo be a warrior, Lori Etena. Mistake. Don't do that. Don't do that. Commit that kind of mistake. Woli kan ti o lo kolona. A prophet that has no name, the Bible says he is sent. Mo mo kori re oni gbabodi. Amen. Mo si mo pe Bibeli oni yi olori koja on ti mo nso fun. And I believe the Bible will not turn your knowledge more than what you are talking about. Tori o ma so pe this is heresy. Because you be saying this is apostasy. This is apostasy. This is fallacy. Gbogbo si si si. All about the name of the Lord. Woli nbe ni yi. Oh, there is a prophet here. Oluwa. Father Lord, mo se iwo orun. Father Lord, oh, open the east. Akoko ti o ye ko go mi wo ni iwo re gbe. The time that my glory is upon not to descend it, what he wanted descended. Iwo orun ti gba ogo mi lo ni kutu aro ojo mi. What side of my life has taken the glory of God? Iwo orun gba ogo mi lo ni oso gaga aye mi. What side that has taken my glory in the middle? Shebo mo doju ko iwo yi la o. I'm facing the east now. Ni igba keji bayi. And the second time. Pe o jade. And I call you out. Pe ire mi jade. Oh, call on my name. Da ire mi pada. Iwo yi la orun o. Ni oruko Jesu Kristi. Ire mi mo ye ba pada wa. E pori wa. Apata yera ye. Apata yera ye. Apata yera ye. Yes, Olubala. Adua ni oruko Jesu Oluwa wa. E je ki oye ila orun ko ye wa die si. Let us understand the nature of the east very well. Tori o ku igba kan ni igba keta bayi gege bi ase woli. Because it remains just one time in the three times are good according to the authority of the prophets. Ninu iwe Job ori keji. In the book of Job chapter 2. Le igba ti wahala de ba Job. When problem encounter Job. Bible says pe awon ore Job wa ki. Bible says the friends of Job came to greet him. Lati ila orun from the east. Bible da oruko ilu meji ti awon ore Job lati ila orun ti wa ki. Bible mentioned the two names of the towns that the friends of Job came to come and greet him. Ni orikeje se kokanla. It is the second book of Job verse 11. Onigba ti awon ore Job meta gboro gbogbo ibi ti o ba. When the three friends of Job hear of all the evil that came upon him. Won wa. They came. Olukuluku lati ibujoko re wa. Every one of them from his own tent. Eliphasi. Eliphaz. Ara Tema. The man from Tema. Ati Bildadi. And Bildad. Ara Shua. From Shua. Ati Sofari. And Sofra. Ara Nama. From Nama. Nitori pe won ti dajo yi. Because they have made a day to mourn with him and to comfort him. Ilu meji ni mo fe lo. Now I want to use these two towns. Ilu Tema. The city of Tema. Ati ilu Shua. And the city of Shua. Kini Tema. What is Tema? Kini Shua. What is Shua? Ni la oru. In the east. Tema. Tema. Bebele sofwane no Genesis ori kini. In the book of Genesis chapter 1, why do you say that? Sheru adua ba ile yan joko si. Aba.
Why did you sit down? Abẹ́ mọ̀ pé à ń pe àyájọ́ lélẹ́yìí báyìí. Don't you know we are chanting, we are praying, it's a prayer of deliverance. Tó lágbára ju gbogbo àwẹ̀ rẹ lọ. There's more than powerful more than all your fasting. Now pray of fasting. Bíbélì sọ fún wa wípé. Bible says. Odò kan sàn láti Édẹ́nì jáde. That there's a river that came out from Eden. Ó ya orí méjì. And it spring into two ends. Wọ́n ní odò náà sì jẹ́ èyí tó ní wúrà tí ó dára jù. That the river had a very precious gold. Ìlú tó wọ̀ lọ ni àwọn ìlú wọ̀nyí. That the town that entered were this town. Ìlú Tema. The city of Tema. Àti Shua. And Shua. Láti ìlà oòrùn. From the east. Ó túmọ̀ sí pé. It means. Ní àkókò tí Job wà nínú ìbànújẹ́. At the time that Job was in sadness. Ògo tó dára jù láti ìlà oòrùn wá láti visit yẹn. That the glory that is the best from the east came to visit him. Ẹ̀rí pé wọn ò kúrò lọ́dọ̀ rẹ̀ náà títí ayé Job fi yí padà. You see that they're not living until the life of Job now changed for better. Àlejò tó gbà náà ni ó lọ lọ́run lò láti yí ayé rẹ̀ padà. It was the same visitor that he had that God used to change his life. Pariwo si Olorun. Father, thank God Almighty. Ah, Olorun. That God. Lójú ayé mi. Father, in my present life. Ni mo ti ri pe ogo mi ti iwo oorun sodanu ni kutu atosan aye mi. Because God and my glory descended in the western part of this world in the early and the middle time of my life. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ yí ẹniwọ́n ló gbọ́. Iwọ ìlà oorun. Oh, you this. Kí àwọn amòye ogo. Oh, like the glorious wise men. Àwọn wo ló wá pa Jésù lọ́jọ́ tá a bí. Who are those who came to visit Jesus when they were born? Amòye. The wise men. Láti ibo. From the east. Ìlà oòrùn. Ìlà oòrùn is ìlà oòrùn. East is east. Ìbá ṣe ìlà oòrùn Nàìjíríà bí ìgbà tó ṣe. Either the east in the Nigeria. Ìbá ṣe ìlà oòrùn Ghana. Under the east in Ghana. Ìlà oòrùn. East is. Ní ìlà oòrùn. East is. Èdè ìlà oòrùn là á fẹ́ lò. That we want to use the language of. So mo fẹ́ kó yí ọ dáadáa ni. Now let it be understood. Ohun tó ti àwọn tó wá. Tó wá kí Jóòbù. Those who came to greet Jóòbù. Àwọn tó ní ògo tó dára jù. Those who have the precious gold. Àwọn tó rí àṣírí ọ̀rọ̀ tó dára jù. Those who is the precious secret of the precious word. Níbi tí omi iye tó sàn jẹ́jẹ́ ti ń tu ọkàn lára. From where the living water came out from. Sátani gba ire lọ. Oh, Satan took away glory. Lọ́sàn-án gangan ayé Jóòbù. In the middle of Jóòbù. Ṣùgbọ́n ìlà oòrùn pa ògo náà padà. And he is now brought back to glory. Pé orúkọ Jésù lọ́rọ̀. Lọ́rọ̀ kẹ́ Jesus. Ẹ bá gbàgbé láti máa lo èdè yìí. Don't forget to use this word. Nípa agbára yìí. Orí òkè. By the calling of this mountain. Nípa agbára òróró orí òkè. By the power of the anointing of this mountain. Nípa agbára angeli orí òkè. By the power of the angel of this mountain. Kì í ṣe ọ̀pá ọwọ́ Mose ló mú Ísírẹ́lì dé Kenani. It is not the rod in the heart of Moses that made Israel to get to Canaan. Ọlọ́run sọ bẹ́ẹ̀. God did not say so. Angeli mi lọ́lọ́run pé. God said my angel. Ó ní èmi ti ran angeli kan síwájú rẹ. Then the Lord said, I've sent an angel ahead of you. Tí ó mú ọ débi tí mo ṣèlérí fún. Oh, that will take you to where I've come fernandly with you. Orúkọ mi. My name. Ó wà lára rẹ̀. Is in on him. Tẹ̀bádà nígbà tán dé etí òkú pupa. The one can get to the Red Sea. Bíbélì wípé. Bible says. Angeli náà tó ṣíwájú wọn. The angel that go ahead of them. Tó di ọ̀wọ́n iná ní òru. That become a pillar of fire. Angeli ni. Is an angel. Tó di ọ̀wọ́n àwọ̀ sẹ́mọ̀ ní ọ̀sán. That become a pillar of cloud in the sky. Wọ́n ló yí padà. Bible says change that. Wọ́n wá sẹ́yìn wọn. It now come to their back. Ẹ kíyèsí o. That be o. Angeli ni. Is an angel of God. Wọ́n rí bí ọ̀wọ́n iná. But they saw it as a pillar of cloud. Ẹ kíyèsí. Now behold, angeli ni. It's an angel. Ni ori oke horobu. It's one in the mountain horob. O ni won lo na nipa ni Moses lu lo pa. It's the one that Moses strike his sword. Angeli mi ni. It was my angel. O do tori pe oruko mi wa lọlọ so pe o na mi. Because my name is upon you, you have struck me. Lona. That you have struck me. Emi lona. You have struck me. Kẹ́lù dada. Lord. Bọ́ọ̀rọ̀ Olúwa. Now hear the word of God. Ìwọ ìlà oòrùn ayé mi. Oh my life. Gbogbo ògo mi tó ti wọ̀. Bọ́ọ̀dù sọ̀rọ̀ lọ́wọ́ mi. Standard in the west. Kí àwọn amòye ògo. Let the west end of glory. Amòye ìtura. All the west end of glory. Ayọ̀. Oh, a good visitor. Bí ọdún yìí ti ń parí. And this year is ending. Kí ilé ìlà oòrùn. Oh, let the blessing be. Ògo ìlà oòrùn. The glory of the east. Ayọ̀ ìlà oòrùn. The joy of the east. Ìṣẹ́gun ìlà oòrùn. The joy of the east. Ó yẹ kó bí ayé mi wọ̀. Ayé mi ó yí padà. Ẹ pariwo gbàdúrà. Lórúkọ Jésù Kristì. Nínú ọwọ́ agbára náà rẹ tí ó lé lé àwa ń bá a sọ̀rọ̀. Ìwádìí tó ní ọrún àti ilẹ̀. Ìwádìí tó dá omi àti àwọn èèyàn gbẹ ilẹ̀. Ìwọ Ọlọ́run tó jókòó lórí òbírí ayé. Nítorí pé wòlíì rẹ ń bẹ ní ìkàlẹ̀.
nítorí pé wòlíì rẹ di arúgbó àwọn ti mọ̀ pé oró ìkẹyìn yìí oró ìkẹyìn agbára ìtẹ̀lẹ̀ ìkẹyìn yìí agbára ìtẹ̀lẹ̀ ìkẹyìn yìí iṣẹ́ agbára ìtẹ̀lẹ̀ ìkẹyìn yìí ohun ìtẹ̀lẹ̀ ìkẹyìn yìí yóò bí ògo bí ọlá bí ìbí agbára nípa òróró ìpè yìí nípa gbẹrẹndẹni orí òkè yìí nípa májẹ̀mú tí ìwọ olúwa gbé kalẹ̀ lórí òkè yìí gbọ́ ìlà oòrùn gbogbo ìrètí ìwọ gbà lọ́wọ́ wa ní kùtù ayé wa láì dàgbà láì tí ìṣíwọ́re ṣe ìwọ ìlà óyá lu ìrè wa pa ògo wa ká lè jò ògo tí ìlà oòrùn bí ayé wa wò kí àlejò ìṣẹ́gun tí ìlà oòrùn bí ayé wa wò kí àlejò adáre padà fúnni lórúkọ jésù olùgbàlà. Má jẹ́ kọ́rọ̀ yìí ó lọ lẹ́nu rẹ̀ má jẹ́ ó kọ́ lẹ́nu sọ lásọyé sọ àwọn ọ̀rọ̀ yẹn ní àsọyé má jẹ́ ó kọ́ lẹ́nu rárá má jẹ́ ó kọ́ lẹ́nu máa sọ lásọyé sí olódùmarè lórúkọ jésù kristi lónìí ilá ọ̀rùn gbogbo ògo wa tí ìwọ gbà ìwọ òòrùn gbà lọ́wọ́ wa ní kùtù ayé wa kùtù ìgbéyàwó kùtù òwò wa ọ̀sẹ́gẹ́gẹ́ ògo wa àsìkò tó yẹ kó ògo wa máa bẹ́ yẹyẹyẹ tó yẹ káwọn èèyàn ó rí ọlọ́ọ̀rẹ́ lára wa ha ìwọ òòrùn dé agbára ìwọ òòrùn dé ó gbé mi ẹ̀mí mímọ́ ò fọ̀hún agbára láti ìlà wá kí ìyanu ó fara hàn bú àdúrà ní orúkọ jésù kristi olúwa wá baba fi àṣírí kan lé mi lọ́wọ́. Our father lay one secret to the hand of our father. Baba wa iná ni o. This our father in the Lord. Ẹja fi gbàdúrà. Let us use that secret to pray. Mi ò mọ iye ọdún tán wí torí tí n bá dá àwọn ló mọ 19 bóyá 1920 bí 1910 àwọn ní mọ sọ 19. Our father knows all those very little dear. Wọ́n ní olúwa wípé. Say the Lord said. Gbé ojú rẹ sókè. That lift your eyes up. Pé nígbà tí oòrùn yóò bá wọ̀. When the sun was about to set. Kíni ṣẹlẹ̀ sóòrùn. What do happen to the sun? Wọ́n ní olúwa wípé. Say the Lord said. To go. With all glory. That the glory will set. The sun will set. Ọjọ́ ẹ̀ náà ni wọ́n sọ fún mi pé kí n máa gbàdúrà kí alẹ́ mi kó sàn ju òwúrọ̀ lọ. Now that day the Lord our father told our father that he should be praying that his the latter day be better than the early days of his life. Wọ́n ní mo gbàgbé o. Now don't forget. Ma gbàdúrà. Be praying very well. Kí olúwa wípé. That the Lord said. To go lórun wọ. That with all glory the sun will set. Pé so rí pé alẹ́ mi dà báyìí. Now don't you see that my latter day is better. Wọ́n dàbí alẹ́ mi ò dá. Mo lo da gbogbo I say your latter day is very very beautiful. E je fi gbadua. Now let us use that to pray. To go lorun wo mo bere bayi. Oh, the all glory the sun is setting. Jesus. O ro pe eyin eleti omo nbe ni loni. I believe you that can understand I hear today. To go lorun wo ti bere bayi. Ah, with all glory the sun is set. Wa ju aye re sinu e. Now throw your life into it. Hey. Ju gbogbo to ni sinu e. Throw everything you have into this prayer. Ede na re o. This is the statement. Listen. Maje owoli. Father, the covenant of a prophet. Arugbo yi. This old prophet. To go. Lorun wo. With all glory the sun set. Eyin na mo pe gbogbo bi ti o. Itanse ogo orun ba te ba wo awo se mo papa nigba to ba di igba ogbele ti awon bi nkuku mo se e ri pe awa mu very beautiful. Radiant color. Red. Yes. Yaka be. You see that blue, purple, you see green, red, very yellow, radiant. All radiant white. Colors. I be ye yak. But you bring forth very beautiful color. Oh, Lonnie. Is when it's setting. To go lo ru what it bere. Ah! With all glory, the sun is set. Has started. Ekalo, Lola! Lola, thank God. Amen.
eye. Ati gbogbo omo to tara mi jade laye. All the children that you give to me. Ti wa bonu majemu togo lorun. Father, put us into the covenant of to all glory that is on the saints. Be mi o ti e logo ti dojo ogbo. Even if I don't have the glory that go to the latter days. Moreyi tori pe mi na ba baba mi loko bi mi o ti e ba won loko to baba. I see this when I follow my father to the farm. Go. When the glory of the sun started in evening, that is the one that is the seed. That to deceive a child. Baba so pe, oh yeah, yeah, yeah. So the that the seed that the sun has just right. When you see that the light of God, let the shoe. Ah, that's darkness. In the name of Jesus. Push my destiny to this glory. My father spoke to us last month. Mo mọ pe ọpọlọpọ eyin ọjọgbọn iranse Olorun ni Bibeli lewa bi pe baba yi na tun ti jọ iwon. I know that all the wise men of God are knowledgeable in theology are here. Now you know this man has joined them. Baba o ti lo. Our father had not gone at all. Olorun tun ti so go ti o tun tele igba tan ba lo. The Lord has been revealing the glory that will appear when our father is, will go. Abe ti gbagbe? Have you forgotten? Olorun gbodo ti pe mi bonu e. Father put my own destiny into this covenant. Ah, o gbodo da temi na dojo ale. It was well with me even to the latter day of my life. Dojo ogbo. Even to the older time of my life. Ogo ta fi sise yi gbodo ba wa kale. Father, the glory to do this work we must follow us to the latter day of our life. Enu awon baba wa na lati gbo pe eyan yi ri omo oba. Ko mo ri ami dansaki. You can't see a place without see the that's honor in his eye. Ko ni dade ni. He will not put on the crown. Ma kun omo oba yo wa lowo. But you see the beats of a prince in his arm. Eka lo rara. Ela la tego. Mo ti faragbo majemu yo. Father, I have robbed myself with this covenant. Egbon ti baba wi ni. Won la to ba tele baba wa apostle yo baba lola. Anybody here o ba da won l'Olorun ma da lejo l'Olorun. Now anybody that follow the apostle if his life is not where God will judge him. Owe ni o. Is a proverb. Ki gbogbo oloye fiyesi. Let all wise men note it down. Ena ma gbo loju woli to le dede so pe to ba ba orin ti o ba da fun. You should know that well. Olorun o tun query re, Olorun o tun jeye adada. A limited prophet can say that if anybody work with him and it's not well with him. Asiri wo ni baba wa pamọ fun wa bayi. Then what is the secret that our father is giving for us now? Eda mi lo. Ko si. Kano nara. Kano nara take God. Jesus Oluwa nigbati yo lo. Christ and love when he was about to go. O bere si tu inu re fun awon apostle. And was revealing his secret and his mind to the apostle. A tun bere lowo won. And he asked from them. Ani ohun ti mo n wi fun yin. That's what I'm telling you now. Jo ye yin. Do you understand? Wa ni be ni Oluwa. You say yes Lord. E kano nara. Cry na te go. Go to go lorun wo yi. Father, this particular covenant of glory. Te pe mi bo. Father, put my own destiny into it. O gbodo fi re pitan ninu ibanuje. I should not be really story of blessing and sadness. Wo gbodo ma bere lowo mi pe won lo lolari. Ah, they should not be asking me that you have been one time a rich man. Emi na ama lase pe ni mi. I do ama lase pe cha. Emi mo ti pe mi bo. Father, put my own covenant into this covenant. That will say something. Oni Olorun ti ba ohun da majemu ai ni pe ko lo tun se. Tell the Lord as a five an eternal covenant with him. O gbo lo nigba to n gbo lo ni. When is getting old. Baba wa na bayi to go to Olorun wo. All glory is his. Oluwa to majemu aye ti mi na se. Father, revive the covenant of my life. Bi mo ba yan pe ibi waye. You have chosen a destiny of evil. Bi mo yan pe ise waye. You have chosen a destiny of wretchedness. Bi mo ba yan pe iponju waye. You have chosen a destiny of poverty. Bi mo ba yan pe abiku omo waye. You have chosen an abiku destiny. Bi mo ba yan pe agan waye. You have chosen to be a barren person. Ki majemu yi tun se. Father, revive this covenant. Ki majemu yi tun se. Father, revive this covenant. Wo ko wo ni ire bo se fe wo popo igba aya wo bo se fe to
gba mi o gba aye mi o gba ya mi ikun re gba gbogbo omo mi olorun orun o sinu re fa wa apostle o si ko won si o gbadu ikeyi fun won o fi asiri orun le won lowo o fe didi de ko sare to yi pada oluwa olorun aye raye awon o sinu gba to wa ninu ara eniyan ṣugbọn ri o bayi ninu woni re te wa bo majemu na to ipe wa se ninu gbogbo ninu ibimo ninu iloko ninu ilaya ninu ikawe ninu iserere ninu owo ninu ise owo ninu imawe ninu idede wole nkan se afa kore laye afa logo to se ki majemu to se ni gbagbara re go adua li oruko Jesu Kristi oluwa wa mi wo di dan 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 oro mi o dayo wo di dan dan eh wo di dan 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 oro mi o dayo wo di dan dan tori gbe aki bojo leri aki bo mi sota o aki bojo leri aki bo mi sota o iro iro olorun ayo baba lola wo ti soro mi dayo wo di dada again wo di dada da da oro mi o dayo wo di dada o ma soro wo di dada da da oro mi o dayo wo di dada tori pe aki bojo leri aki bo mi sota o aki bojo leri aki bo mi sota o iro iro olorun ayo baba lola o ti soro mi dayo o di dada no woke o di dada da da oro mi o dayo o di dada ma so pelu igboya o di dada da da oro mi o dayo o di dada tori pe aki bojo leri aki bo mi sota o aki bojo leri aki bo mi sota o iro iro olorun ayo baba lola o di soro mi dayo o di dada hallelujah hallelujah njada njadu awon ikan o bayi ah are you well concerning this prayer won ni ki se gbogbo aso la se sa lorun that you cannot wash all your dirty linen in the marketplace ngba mu so fun pe opo jeran si olorun sugbon won o ma ayajo Father told him that many of the ministers of God know they are ministers of God, but they don't know the nitty-gritty of the Bible and prayer, you know. And when it comes to our Father, and he said, say, the Lord demolish me and remold me. Father, now recall me again. Father, say what kind of lesson do I want to teach you again? Now become two people like that. Omo baba Akande, the son of our father Akande, he has established a company. Say those who carry portmanteau to follow his father are the ones that are well blessed. And I first say go and pray. And he prayed. When he comes, what did you see? Say the Lord has not spoken to him. Say go back again. And he went away 1 week. Say I'm going to go again into another 1 week of fasting. When he comes back, and he told our father that he saw a vision. It is coming. That his peers, they sit down like this, they are having meetings. They now went into their meeting.
And they now gave him a strong knock on his head. That do you think you are a man of God? Those who come to eat, they look for position. That you should not meet or go along with them. That is the God of the prophet that you come to. Till he went away, did not have to go and do any meeting with them. And it's the one that had a name out of all those who have followed our father. That last prayer that we offer. You to say, go and sit down and think about it. Both the rainy season or the dry season. The glory of the sun is more beautiful than the early days. Therefore, it is not a prayer of this place only. If the glory of the latter days is better than the early days, till you die, the glory will still there, be there for you. The Lord had a covenant with our father. That when our father died, that the miracle will happen more than when our father is alive. But I have to prepare my mausoleum down. He has even drawn the mausoleum down for our father to see. Our father's son who is said, I should not count an evil drug. That God should talk to you even after when you have departed. Oh, it's a great thing. Hallelujah. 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 When the Lord said so, when they are brought out in your midst, yeah? May God let you understand this particular word. May the Lord open your imagination concerning your life. Father, open my imagination concerning my life. This type of prayer that we offer, can we see this kind of prayer in how many places? All the mountains that we have been going, can we see up to 10 or 15 places like this? Hallelujah. Hallelujah. But if somebody whose prayer is not answered should give an envelope. My first envelope is that my prayer had been answered. Do this. And we said we don't. Our father did not come for our harvest. I will not suffer. Hallelujah. Hallelujah. Our father do beg our fathers to go to the harvest anniversaries. It is tomorrow. Motis of our father stood our fathers for a longer time ago. Hallelujah. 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 And you are doing only time for you now. You are singers. The song that we used to end our prayer. Gemma. Do you know the song? Oh, you are done. I have done that. That song is a very powerful song. Johnny, surely it's called Amen.
o di dan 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 oro mi adayo o di dan dan oro mi adayo o di dan dan tori pe akibojo leri akibo mi sota o akibojo leri akibo mi sota o Ira Olorun ayo baba lola O ti soro mi dayo o di dandan oya o di dandan dan dan oro mi o dayo o di dandan ah o di dandan dan dan oro mi o dayo o di dandan tori pe akibojale ah akibomi sota o akibojale ri akibomi sota o ira ira olorun ayo baba lola o ti soro mi dayo o di dandan oya o di dandan dan dan oro mi o dayo o di dandan wi be o di dandan dan dan oro mi o dayo o di dandan tori pe akibojo leri akibo mi sota o akibojo leri ah akibo mi sota o ira ira olorun ayo baba lola o ti soro mi dayo o di dandan oya o di dandan dan dan oro mi o dayo o di dandan o wi lawon ke o di dandan dan dan oro mi o dayo o di dandan tori pe akibojo leri akibomi sota o akibojo leri akibomi sota o ira ira olorun ayo baba lola o ti soro mi dayo o di dandan amen amen en ti o ba ni lo akoko to ku o na lo lu ko awon pastor wa oni n ko gbogbo awon alufa ati yibo ati gambari our father in the lord is the one that will end the program oya bo be won awa na keko lese re bo se wi praise the lord hallelujah we are going to pray a o gbadura lakoko yi you are going to call on god a wa pe olorun from this moment onward oluwa lati akoko yi lo I want the heaven to be open oluwa mo fe ki orun mi ko si that wherever I go pe ni gbogbo bi ti mo ba lo your divine favor will be upon me wi pe anu latoke wa yo wa lori mi anyone looking at me enikeni to ba nwo mi we begin to see the glory of won god won pere si ri oko olorun aye mi whatever I lay my hand upon opo nkan ti mo ba pe owo mi le oh god oluwa lagbara kiga cause it to prosper oh je ko yo si rere oh I begin to pray Name we pray. Amen. All your power. Mo fe ki a fi gbogbo agbara wa gbadura. You need divine grace. A nilo oju rere Olorun latoke wa. It was grace that made Noah what he was. Oju rere lo mu ki Noah di ohun to da. It is grace that make our father who he is today. Oju rere lo so baba di bo se di loni. If you found that grace now. Ti a ba ri oju rere Olorun ni akoko ta wa. No matter how doors are closed. Ko si bi ilekun se si to. No matter the number of the witches. Ko si bi awon opo awon ajeji po to.
no matter their powers. Kò sí bí agbára wọn ti. When the grace is upon your life. Nígbà tí ojú Ọlọ́run bá. The grace will cause the doors to open. Ọlọ́run yóò sì mú kí àwọn ilẹ̀kùn náà fún sí. Olúwa, I want you to bestow your grace upon me. Olúwa fi ojú rẹ bùkún mi. To clothe me with your grace. Olúwa fi ojú rẹ, Olúwa fi bùkún mi. To put the shoe of grace.